igi gbọ́ èrò ọ̀dà ta ló bá rówó. igi gbọ́ èrò ọ̀dà ta ló bá rówó. igi gbọ́ èrò ọ̀dà ta ló bá rówó. igi gbọ́ èrò ọ̀dà tá ń bá rówó mi o. àkókò kí ló dé ohùn rẹ mo gbọ́ ni mo tó pàṣẹ wá kí ló dé. Odídẹrẹ́ tó máa ń bá bí ọ pé mi àkókò ń kọ́ sọ fún yín pé owó tí baálẹ̀ gbé sí mi lọ́wọ́ mi ò rí mọ́ o. ìtìjú rò sí lè jẹ́ kí n padà sáàrin ìlú torí ojú ò tí ọkọ̀ wọlé àjòjì. fún ìdí èyí ó dijọ́ tí bá torí owó náà kí tó dẹ́kun àfẹnusọ̀gì. o sì ní sùúrù òsì dé ọkọ̀ wá dé. yé àkókò ó dé yẹ yé ẹgbẹ́ mi o. Ògún náà ní wọlédè mi o Ògún náà ní wọlédè mi ẹni rán ní ìlàjò ní òye mi. ẹ kúlé o ẹ̀yin obìnrin dáa àkókò mo wọn lọ Odídẹrẹ́ mo wọn àkúsí àkókò mo wọn lọ mo wọn lọ. Baálẹ̀ mi ṣé bínú yẹn ń wò wá ohun àkókò mo bọ́ mo bá tọpasẹ̀ rẹ̀ lọ nígbà wọn ò débẹ̀ owó tí baálẹ̀ kó fún àkókò mọ̀ rí mọ́. owó tí baálẹ̀ kó lẹ́kọ̀ọ́ lọ́wọ́. bẹ́ẹ̀ ni baálẹ̀ mi àkókò rí mọ́. bẹ́ẹ̀ ni. èèmọ̀ rẹ ooo èèmọ̀ àkókò wọn dà. baálẹ̀ mi ìtìjú àtọrọ ìlú àkókò mọ̀ ti dẹ̀ ẹnu gbó. ìtìjú baálẹ̀ mi àtọrọ èèyàn. bẹ́ẹ̀ ni baálẹ̀ mi àkókò dẹ̀ yẹ gbó. bẹ́ẹ̀ ni ó dà yẹ. àkókò dẹ̀ yẹ gbó. ó dà yẹ. ìpolówó wa. báyìí. ó yá kálọ̀. báyìí. ẹ mọ̀ bọ̀ wá ó ní o ẹ wò ó ní ẹ wò ó ní. àkókò yìí ti ṣe ẹkùn dábọ̀ kò fi èdè nù dábọ̀ kò fi èdè gbẹ̀dúgbẹ̀dú ara àkókò èyí ti ṣe kí ló dé ìgbà náà wà ń kọ́ níbẹ̀ mi tó jẹ gbèsè ní òsì. bẹ́ẹ̀ ni baálé mi. àkókò padà kó dèèyàn ọmọ bá ń kárí lé àkókò padà kó dèèyàn ọmọ bá ń kárí lé. àkókò ti dẹ́yẹ kò lè dèèyàn. mo dákun. mo ṣe o. ọ̀rẹ́ mi dédé ojú rẹ̀ ilé pọ̀ ìwọ ọmọ wá wálé ń gbà tí ẹ̀ ń bá ọmọ ní ndóde òde dédé. kòwé nǹkan ti ṣe mí. àgbọ̀rọ̀. ìsun tẹ́rẹ́ ó ti ṣe bẹ́ẹ̀ báyìí ó ti dìbò o àgbàrá òjò ṣe bẹ́ẹ̀ ó dodo ńlá àkókò mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀ ó mọ̀ dẹ́yẹ. sáwò. ibi baálẹ̀ ló kówó sàkókò lọ́wọ́ kó bóun tọ́jú ẹ̀ àkókò wo pé tóun bá kó sílé a máa sọjọ́ kan ogun àsọjọ́ kan àjà àsọjọ́ kan náà ó wá lọ lè kówó náà sínú ògì ìgbà tí ó padà lọ lè kówó kò dánú ògì tó ń kówó sí mọ̀mọ́ gbogbo ògì ti jọra wọn lọ ọ̀rọ̀ èèyàn kí ló mọ̀ táwọn èèyàn sọ ló mú àkókò tó fi dẹ̀yẹ gbó. ọdẹ o ṣé bí mo sọ fún ọ mo ní àìfúrágì eré ní òjò lọ́wọ́ rí àìfúrágì àfọ̀mọ́ ní òjò lẹ́gbọ̀ àìfúrágì ọ̀pẹ́rẹ́ ṣègùngùn tí ò ní mọ̀gì o wọ́ ìtàkùn tó dì mọ́bì ní òjò bí ó ṣe sóore. ìtàkùn tó dì mọ́bì ní ọ̀jẹ́ kó bí ó ṣe sóore. ẹ bà làhàn mi. yàda fún ọ wọ́n bí afọ́jú ò bá rí iná rí gbogbo ayé yóò rí iná rí kó ara rẹ̀ ẹni tó gbówó náà mara rẹ̀ lọ́jọ́ rẹ̀ lóhùn tí àkókò ń gbówó bọ̀ wálé orí igi tí mo wà nù.
ha ha ha. Odidẹrẹ́ gbọ́mi òde o ìkàmọ̀ ni o Baálé mi ṣe sí. ìkà ni o Baálé mi kí mo ṣe. ọ̀dájú sì ni ó pẹ̀lú ọ̀bàyéjẹ́ sì ni ó pẹ̀lú Baálé mi ṣe ò sí. ẹni àní ó fẹ́ ni lójú ni ọ́ tó tún fata ẹnu igi àbáfẹ́yìntì tó fi gbogbo ara ṣẹ̀gún. Baálé mi kí mo ṣe. Ẹranko lásán ni ọ́ ìkejì ajá ìwọ àṣeyàn jásíjàsí ni ọ́. Kí mo ṣe baálé mi. Ó sì wo sunsunsunsunsun kí ni àkókò báyìí wá ṣe fún ọ tó fi wò pé tó kàn ní Odidẹrẹ́ ọmọ àlè ni ọ́. Ìwọ ẹranko lásán lásán yìí ṣé bó níbi mo ti rí ọ kí n tó mú ọ wọlé gẹ́gẹ́ bí ayẹkùn fẹ́ máa fi ọ. Èmi. Ẹranko ni ọ́ èyí sẹ́ni tó lè gbé láàrin ọmọ ènìyàn. Kí ló ṣe? Gbà mí ìkà ọ̀dàlẹ̀ ẹranko lásán lásán. Ọ̀dàlẹ̀. Ọdẹ. Ó ti lọ. Kó máa lọ yóò bá lọ kó lọ. Ọba máa jọ lọ. Èmi ń bá ọ sí ẹni. Ó ń bá mi ṣe ìwéré burúkú òde. Èmi ń bá ọ sí ẹni. Ọjọ́ sọ̀rọ̀ ẹnu mi délẹ̀. Wọ́n ọjọ́ náà lọ tí mo bá kókó gbọ́ bọ́ ẹni tí mo wà lọ. Bọ́lá náà ṣe rí o. Irú eré burúkú wo nu? Eré burúkú kọ́ o. Eré burúkú bò. Lọ́lọ́ bínú jù. Odidẹrẹ́ o! Odidẹrẹ́! Àgbàlagbà bínú tán. Ọjà kágídí borí. Èmi àmọ́ ni ojú ní wẹ̀dá ọjọ́ sọ fún ti bẹ nínú. Odidẹrẹ́ o! Odidẹrẹ́! Odidẹrẹ́! Odidẹrẹ́ dákun dábọ̀ kó fi èdè nù. Wọn ò mọ̀ pé rọ́ọ̀nì kò wé ìpamọ́ Odidẹrẹ́ wọ́n mọ̀ bínú dákun jòbó rẹ̀. Wo ọdẹ àjòjì ìrékọjá ti bá ilẹ̀ tó sùn. Mo fò tọ́ ọnú bọ́ọ̀lù síbẹ̀ ò gbà mí gbọ́. Ẹbí èmi náà kọ́ ó ti lọ tán kí òrodo ọ̀rọ̀ yóò tó jẹ jáde kí n tó mọ̀ wípé àwàdà lásán ni kò wé ìbá mi sí. Lóòótọ́ mo tepo rí bẹ́ẹ̀ mo tata rí bẹ́ẹ̀ mo tayọ̀ rí. Ọ̀tẹ̀ ló pọ̀ jù ẹ̀yin ọmọ ènìyàn ọ̀tẹ̀ yín ti pọ̀ jù. Odidẹrẹ́ wọn ò sọ̀tẹ̀ rẹ̀ dákun mọ́mọ́ mà bínú mo fẹ́ràn rẹ̀. Ọdẹ àjòjì
tó bá rí bẹ́ẹ̀ èmi lọ. Odídẹrẹ́ ọba tó mọ̀ ṣe báyìí náà àkókò ṣe bẹ́ẹ̀ ó dẹyẹ ìwọ náà tún ṣe bẹ́ẹ̀ ó dẹyẹ kò wé o ṣe yìí tán Odídẹrẹ́ ẹ̀ bá má fi mí lẹ̀ báyìí kó má kémi nìkan. Odídẹrẹ́ ẹyẹ ìwò àlùkò ẹyẹ ọ̀sà tó bá jòhùn gbé má má jòhùn gbé o orí tó kẹ́ o àyà ò nílẹ̀ orí tó kẹ́ o ẹyẹ òkun Odídẹrẹ́ ẹyẹ ìwò àlùkò ẹyẹ ọ̀sà tó bá jòhùn gbé má má jòhùn gbé o orí tó kẹ́ o ẹyẹ ò nílẹ̀ orí tó kẹ́ o. Kòwé. Odídẹrẹ́. Ó ṣe yìí tán. Odídẹrẹ́ ńkọ́. Ó ṣe yìí tán. Kí mo ṣe? Má ṣe o ilé ayé ní gbé èèyàn tó bá sí ọ̀run làlà èyí tó ṣe yìí náà ló fi ṣàṣe mọ́. Kí mo ṣe? Wo àkókò ṣe bẹ́ẹ̀ ò dẹyẹ. Ìgbẹ́ ní gbẹ́. Odídẹrẹ́ náà ṣe bẹ́ẹ̀ ò náà dẹyẹ. Ẹyẹ ọ̀dọ̀ lọ náà. Àmọ́ lónìí náà ó ní tiẹ̀ náà bọ̀ ọ́. Lọ́sẹ̀. Látòní lọ ọ̀rọ̀ rẹ̀ ò tún tẹnu rẹ̀ jáde mọ́. Kò sí láburú. Ọ̀rọ̀ bí ní ọmọ tẹnu rẹ̀ jáde bó o bá ń sọgbó ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo òun náà ní ọmọ jọ̀rọ̀ rẹ̀ mẹ́. Ọ̀rọ̀ fọ̀ ọ̀rọ̀ bànújẹ́ ọ̀rọ̀ ẹkún ní ọmọ tẹnu rẹ̀ jáde wá gbọ́ padà iṣu padà ó díyà àgbàdo padà ó dẹ̀kọ́ níta bá ní ká mú mú ilẹ̀ mú mú èyí tá bá ní ká bò ó kàn ní làbá ń kàn padà kó dé yẹ. máa lọ bó o ti ń lọ igbó rere ni o máa lọ igbó ló máa gbé látòní lọ ọ̀rọ̀ rẹ̀ ò ní tẹnu rẹ̀ jáde mọ́ bó bá ń sunkún ọ̀rọ̀ láyé látòní lọ ẹyọ kan ṣoṣo ń bẹ òun náà ni ó máa jẹ́ ọ̀rọ̀ rẹ̀ bẹ̀ náà lẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ látòní lọ ọ̀rọ̀ ẹkún ọ̀rọ̀ òfò ọ̀rọ̀ àdánù ọ̀rọ̀ ìbànújẹ́ ni ó máa tẹnu wọ kówé jáde mo gégùn fún ọ látòní lọ bó bẹ́ẹ̀ ni ó ṣe é tó máa má ṣe o àkókò parada ó dẹyẹ Odídẹrẹ́ náà parada ó dẹyẹ kọ̀wé tó tún jọ̀rẹ̀ tímọ́tímọ́ mi náà òun náà wúwa àti ẹ̀ náà tẹ́mi nìkan ni màá wá dájú àdúgbò pé ṣe nínú ìyá fi. Gbogbo tí bá mi lè jẹ́ pátápátá ó ti kò ṣeéṣe dùn náà. Sẹ́ni ní ìlànà àtàkùn kọ́bà. Ẹ dákun olúwa mi ló. Lálẹ́rù eléyìí. Ẹ̀gbọ́n mi ni. Gbogbo àwọn ọmọ mi, òun gẹ́gẹ́ ló ní nǹkan rẹ̀ mọ́. Òun náà lélẹ́yìí. Ẹrù díẹ̀ rẹ̀. Tiẹ̀ ń kọ́. Ẹrù mi. Lánàá mi. Olúwa mi, mo ẹrù mi, ìlẹ́rù kankan. Aṣọ yìí nìkan bá mi. Bá. Ó jẹ́ ayé mi o. Irúgbà. Ẹ dákun. Ẹ dákun. Ṣé wà lọ lélẹ́yìí? Ọmọ ara ju kankan. Ẹ dákun. Ẹ dákun bàbá. Ó ti bọ̀. Eléyìí tí ò ní kan ṣe bí àpẹẹrẹ eléyìí. Ọjà gbélé ìdájọ́ eléyìí kọ́ máa tẹ̀lé wa. Ẹ dákun. Ẹ dákun.
ohun tó yà wá lẹ́nu gan-an akọwọ́ fún kókó kalẹ̀ ó tún wá ń kó àwọn èèyàn jọ wọ́n ń pa àwọn èèyàn wa inú ìlú bàbá wa. baálẹ̀ ẹ má dákẹ́ o torí kò òun ni nítorí ká ní lọlẹ̀ ń wò òun. ìyálóde yóò dáa fún ọ bàbá ẹja musa lógun kó lè yá kíákíá. bí kun ló lóko ni bí tàkúté ni ẹnu ẹ̀ lájọ wa èmi àti ọdẹ àjòjì àjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà èmi rẹ̀ jọ korí bọ́kótó awẹ̀ nítorí ọ̀tá ọ̀tún kára ó lé o. lọ́ọ́lé olórí ọ̀dọ́ ni mo ní kó ké sí gbogbo àwọn ọ̀dọ́ wá síwájú wọn ẹgbàálẹ̀ ọdẹ àjèjì lọ gbéwúrẹ́ lẹ bá ń bẹ̀ ni ẹ mú bágùtà lẹ bá ń bẹ̀ ni ẹ mú ọmọdé lẹ bá ń bẹ̀ ni ẹ mú ọdẹ àjòjì lẹ bá ń bẹ̀ ni ẹ máa gbó nábọ̀ lóye ẹ wá kún ọba mi láàfin ní àná. kára ó lé o. ẹ ti gbọ́. kára ó lé o. ó ti di sísè. ẹ tẹ̀lé mi. Bàbá mi ẹ̀ka máa tẹ́lẹ̀ sára rí di. Eléyìí kan. ọkọ ọmọ rin olúwa mi ni. Ọ̀tọ̀ bí wọ́n bá sọ fún ìpínlẹ̀ lọ́wọ́ kọ́ ilé ẹ mọ̀ sọ fún bí ọdẹ àjòjì ní. Akùnrin ogun ejò gbárí àrí àwọ̀ ọ̀sà. Ẹnu bọ̀dọ̀ láwà yóò. Bẹ́ẹ̀ni. Ó kò ṣẹ̀ṣẹ̀ sẹ́lu mọ́ òun. Ogún àtàrí ọgbọ̀n ohun ẹ̀rù. Mo ṣe ẹ̀jẹ̀ ara wọn ni o. Ọjọ́ ìjímẹ̀rẹ̀ bá fojú kan náà padà. Iyẹnu rẹ̀ parẹ́ ni. Àtakò àtabo tí ń bẹ ní ìlú ìdílé ìparí ní ìjáde ẹ̀ gbọ́dọ̀ tó nǹkan kan sí mi. ilẹ̀ ti mọ́ bọ́lọ́rọ̀ yìí o ẹni kú lẹ́rìn yìí. Bẹ́ẹ̀ni àti bẹ́ẹ̀ni. lẹ́mi. Ní ìbò yìí náà. Èmi ọ̀pọ̀lọpọ̀ oṣù àbí kankan lára ọ̀pá àtẹ̀lẹ́ ní mo tẹ́lẹ̀ oṣù àbí káyọ̀ iná kátà iná kí gbòòkó kó tẹ̀jú bá dé ẹ̀jẹ̀ wọlé. Ọmọ mi ẹgbẹ́ mọ̀ mi. Tani ọ. Èmi káyọ̀ iná kátà ló ń wò yìí o. Ìwọ kárí iná kásá. Bẹ́ẹ̀ ni mo sọ. Iná ni wọ. Omi lèmi. Omi ní pọ́rọ̀ náà. Odò kàtàkàtà á sì pọ́rọ̀ àwọn ọ̀gbẹ́lẹ̀. Lónìí ni kò ní dọ̀la o. Wọ́n mú ọba ìsìnkú ni. Bẹ́ẹ̀ni wọ́n sọ, ó ṣe bàjẹ́. Bàbá wa náà ló bá sọ̀rọ̀ báwọn. Kò ní dá fún bàbá rẹ̀. Ẹni bá tó ṣe hà. Olúwa mi lọ bá wí tó fi dáná lẹ̀ dáraga. Fọ́ tó o bá sọ̀rọ̀ ọkà àbùkù èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ni. Nítorí pé kíni ìfákùnrin èlùbọ́ ti sọmọ ní orú gbàràngbàrà ni wọ́n. Odò. Lémi. Bẹ́ẹ̀ni. Àgbàdàn ti sẹ́rin.
àkànmọ́lẹ̀ báyìí dèkàn ìta bá ní ká mú mú lè mú mú ìta bá ní ká mọ̀ ó kẹ́lẹ́. ọjọ́ bẹ́ẹ̀ ìgbé ò léegun ẹni bá tẹ̀ yóò ti o lábàlábà rẹ bá dìgbò lẹ́gùn àtọ̀ rẹ̀ ó yà.